ma plere debi pe e ma ina ma ri o sokon o baraje gan wi pe ogun vesele nle yoruba papa julo nlu nigeria won ogun vesele sokun wa da gege bi eko ni ataka teyan ma nje emi o kakun mo san fi okan be lohun pe to olomo ja rogun o gba ti won lo bi elomi to send me pe oro mi to je jade pe to ah alogun mo ma fe koda won lo ti sumo ah eyin o wa ri nkan ti o le se wa lanfani e ri nkan to pe o le fi alogun ba pe to ati so ri enu kokan wa ti sumo o afogun so mo don fi okan belon nbo to wa di no ramadan obirin kana ni ile ni arab asimi igboya gan ni ikalara awon omo asalatu temi gangan lo na ba tun wa sun lo ba lala igbe ko afkoda to wa pe nti ramadan ba le extend ni ah o ba be le so fun olon ko extend e o ka fi ri bi belon tara nipa pe kolo ma ja ri ogun ah yi lo wa ba mi leru bo tun wa ba mi be mo tu wa ranti ibe mo ti ranti oro ah oro ojogbon kan to so pe ilu kan be de pe won so won pe won fe ko ilu na ni eru won fe balu na ja ilu je fe baje yi won wa so pe ah wo gan in lo le wa ba won ja to le ba won ja ogun subhanallah aba lawon arara kigege kukuku ka bayi ni yoba arara tan wo fun pajo kan loran danu awon o ne ta won o awon morogun kankan le won o wa mura aja won o morogun le ata ba wa ti se laye don awon na wa fe se ti abai pe to lati gba ta tin pariwo ominira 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 sa bonu wala a awon ebogun wa ni wa lara mo awara wa eleya meya ni won nira wala jama nijo ti mo ja so lati bota sunday gbo to ti bota igbe to o fe ma ja fe to mo omo niyan o ilu melo lo produce omo kankan igbe ni kirun o agbara alagbara ta ni ni o ya tele mo ja so la duro ti legbe ko mo pe eyan na duro ti lo sogbo ko lo produce ni kan be kan na duro ti ni lorin ni ibadan ni gbogbo ilu kankan be e wa duro ilu ti mele yoruba tẹni kọọkan wa duro ti lẹgbẹ ẹni tí o ba fèsì wọn náà àánú ronú dáadáa ṣe bí àìrìn péjò ní kóyàjọ méjò eyín bẹ́lẹ̀ tá a ti rí yanjú eyín bẹ́lẹ̀ gbogbo fìtínà tí sunday gbòho ní lónìí yóò bá pọ̀ jù náà tí fìtínà rẹ̀ àfi kí gbogbo mùsùlùmí àgbáyé tẹ́ǹ gbé ramadan lọ́ báyìí ká tẹ́wọ́ sọ́lọ́n gbé ogún ẹsẹ̀ ẹ̀kọ́ àtàkà kọ́lọ́ ó là ń bẹ̀ ni o èdè ń jà nínú ilé ẹnì kọ̀ọ̀kan wa níyàrá ẹnì kọ̀ọ̀kan wa sáà tí ì rí yanjú jama ogun tí ń bẹ asọmọ ní basiri ẹnì kọ̀ọ̀kan wa ogun tí ń bẹ nú ayé ẹnì kọ̀ọ̀kan wa máa kọjá rádaràdà àfikún náà ó là wà ń bẹ o àfikún náà máa jà rogo o àfikún náà máa bẹ lọ́hùn ẹ̀dá kan òjò rò jò ní ó balẹ̀jẹ́ ó bọ̀ nàjẹ́ nílùú wa odidi oṣù kan la àfin níná ẹdá kan ta ni n ba ajá n bí èèyàn ẹsẹ tolúkálukú wọn ṣe kọjá rádaràdà tọrọ bá ń bínú ìbínú ọlọ́run lé o kò ní bínú lọ́wọ́ nígbà yẹn nígbà muhammad sallallahu alaihi wasallam tani bí pé gbogbo èèyàn pé ó yá ẹ má bọ̀ ẹ má bọ̀ mo rí nǹkan gidi wá fún yín gbogbo ìlú wa péjọ gbogbo ìlú wa pé lánàá nígbà muhammad sallallahu alaihi wasallam lórí gbogbo ìlú pé lójú sẹ́lá ní ìgbà mọ̀hánmà gbogbo olùpẹ̀lẹ̀ lórí pé ó dà kí lọ fẹ́ sọ ló wá ní gbogbo yẹn máa bọ̀ ọ́ mo rí ìkà gidi o gbogbo yẹn máa bọ̀ ọ́ mo rí ìkà gidi o gbogbo yẹn máa bọ̀ ọ́ gbogbo àwọn yẹn bá jáde tó fi dórí àbíláàbí tó jẹ́ ọ̀nkù rẹ̀ òun náà jáde subhanallah gbogbo wa jáde bẹ́ẹ̀ nígbà tí a jáde tajà wá dé wá ní ọ̀dà ìrẹ́ mọ̀hánmà kí lọ rí